Onikoyi on the mix. Onikoyi on the mix. Mo fe dolowo mo fe doloro aye ni gbe gbogbo afipa wowo laye esun mo bi e wa gbo tuntun oro baro maro po oya e wa gbo na se oro gbogbo eyan ti kanju ti wi pasiko olohun o se duro fu so ye yin paye la bowo aye la bola aye la fo gbogbo ta ba si lo ko si be se pe ninu gbadun laye to kekere ni ninu odun te ma lo ni sare gbogbo eyan ti fi pa wowo ti kanju labe e gbona nje ma tun botan ti nbe leyin rin ajo ohun boya ti mo ba forin ko wele wele yo leye kaluku won e farabalẹ ke to kanju tulu oran laarin oko tori gbari o to se lobe gbogbo eni oba oke ba ti kowo mo ninu kadara e ope oya ni yo pada wa lowo boba kuregeja ko jade ni duniyan yo do lowo dandan oju ni ko mo le ti ndajo adehun oluwa ki ye eni oba oke oba kowo mo ti n ba fi ti pa ti para kadara fun boba gbon bi ifa to mo bi opele yo lu pampe ogun ohun ti ru won pada wa deba ni mo fe fi kewi se ti opo ero gbogbo eni ti mu yin rin ajo emi bo se woli boja fa boje babalawo won o le wi fun yin nibi won ti lo ba yin fi kadara wowo boya lo ye yin pe won ba yin fi kan gba kan lowo ebora ni awon alujenu ti nbe lagbede meji ni mo wi awon ti ki ba ni sore imule gbogbo eni ti fi pa wowo ti soso le kiri se si ngbo o asegbe kan o si gbogbo te ba se laye te fi wa kadara ogo ase pamo ni ipele mefa ni yo hun pin si fun gbogbo eni ti fi pa wa kadara asiko gbogbo eni ti se so won kiri boya lo ye yin o pe ninu odun to fe lo laye ni ti ra kadara fun o ai mo gba tasiko ti damu eda ko je oye won pe kadara atayan mo ti gbe ẹni tó gbórí owó wáyé tí wọn bá ṣẹṣọ owó fún lásìkò ohun tó bá lówó àti kọ ni gẹgẹ bá a ti kọ kú fáwọn ẹdá láyé tọjọ owó òsì níyẹ wọn lọmọ ẹdá ò lè yí kádàrá padà ṣùgbọn wọn lè fọwọ agogo irọ lásán bá ń sá ni kò sẹni tó lè fọwọ agogo sẹyìn ọrọ àwáwí lásán lọjẹ olúwa ní fi ní pamọ nítorí àwọn ewu kọọkan tí ń bẹ níwájú bá ọba lówó ni tọ́ ọba wa kanjú jọ lódùmarè lọ ohun tó lúwa fi ọ pamọ́ fún lọ padà pàdé lẹ́sí ògbèjì gbogbo ọfipá wowó láyé olúwa bá kọgọ́rin ọdún fún ọ ogójì ọdún ní ọ̀padà lò láyé bó bá kú tán ogójì ọdún tó kù àgbáyé àwọn olùjẹ̀nù ni ó ti lọ lò yẹn láti lọ fi ṣiṣẹ́ owó tó yá lọ́wọ́ wọn ìsinmi ìṣẹ́jú kan wà ní sí fún ọ gbogbo àsìkò tiwọn iṣẹ́ lọ́mọ fi bá wọn ṣe bí ẹni tó bọ́ sódò tí ọmọ wẹ̀ àwọn iṣẹ́ wọn bíi kí wọ́n lagi kí wọ́n wúgi bíi kí wọ́n máa fọ́pá tarabàǹdẹ̀ rabàǹdẹ̀ wọ́n tún ní kí wọ́n máa gbẹ́lẹ̀ ilẹ̀ tó le kókó tí ò ní kan mi gbogbo iṣẹ́ tó le níbẹ̀ lọ́dọ̀ tàwọn tí wọ́n fi ní ṣe tó o bá tún wá ń ṣiṣẹ́ ọ̀hún lọ́wọ́ tẹgbatẹgba ni tikumọ̀ tikumọ̀ bó o bá sunkún ebi kò sóúnjẹ gidi lọ́dọ̀ tàwọn àwọn tí wọ́n lè máa fún ọ jẹ àwọn ni bí èrí epo ẹ̀gẹ́ koríko erùpẹ́ ilẹ̀ ìgbẹ́ ewúrẹ́ ìgbẹ́ àgùntàn tẹkútẹkún tìrora tìrora ló fi máa mọ́wọ́ lu ẹnu àwọn olómi múmu lọ́dọ̀ tàwọn ìtọ̀ ìdí àtẹ̀jẹ̀ ní fi ń somi múmu tiwọn náà níbẹ̀ èèyàn kì í wọṣọ níbẹ̀ ìhòhò bólóńtó ní ààyè jókòó sí torí pórí ẹ̀gùn ló jòkó lé lórí ọdún kan ti wà níbí ọjọ́ kan péré ni lọ́dọ̀ tàwọn gbogbo àfipá wowó ẹjẹ́ lọ ronú gidigidi wá wòye ọdún tó fi sìn wọ́n kó tó di pé o kúrò níbẹ̀ ìgbà tó o bá ṣiṣẹ́ owó tó yá tán lọ́dọ̀ wọn àsìkò ọ̀hún ni wọ́n wá fi ẹ sanwó ṣáájú lé ọ̀run àrèmọ bọ̀ àsìkò ọ̀hún gan lọ́wọ́ àṣẹṣẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ ẹjọ́ tó ṣe pé ò lè mọ̀ rí bọ́ níwájú olódùmarè adániwáyé tó dá gbogbo wa ìyá olódùmarè ọ̀hún ó tún wá burú kọjá àtàwọn alùjẹ̀nù bẹ̀rù gbogbo ẹni tó fi ṣẹ́ sún pátá aláboyún ni ọkùnrin obìnrin
ajomode bo je gbalagba lolo gbogbo aburu won pata ni won wa ko sorun wo nikan ora ye bi ki wa ni faari ofuru gbada on to wa gbaye se gbogbo omo geda jo jaye ni duniyan won ni ri omo iwo nikan soso lo wa ma ku ninu ofo ki wa ni ki la nba kiri ki la fa ni aye to fe je to ni gbata siko to je pe ya ti nbe leyin re ohun lo kan ri kese ni gbogbo aromodomo re ni won bo sinu damu ki won to fi duniyan le iwa buruku to gbaye se to ba dojo ola lawa mo je buruku fa won mo to bile to ba ya won ni ya baba la won ni won je o se baba lo jesu ajara omo leyin kan eje lo ronu pi wada kesi tuba ke ja won ninu ise ifi ninu ise buruku ti oni gbeyin gbogbo eni ti ronu lati gbona bu wowo gbogbo eni ti ronu lati lo sogun ola oje ya moka kuro bo duro toluwa ko te pamose o pe o ya ni o pada wa lowo ola le kan mo wi temi mo fe mo lo ti ku patarun ko tori pe mo tun pada bo abore to ni leta lejo ka ma kira wa pa fi re pade roju je roju mu oni de be nikan kan emi lo lale kon ni ko yi adi le dogun konko bi owu omo atori boso emi le bititi ya po ta iran yoruba alujanu oke ti ya pa lai gboran